The remains of Lady Evangelist Esther Ademuyiwa began her homeward journey with a special service of songs and Christian wake at her Ogbe residence, Abeokuta. At the service, children, family members, relatives, as well as associates extolled her outstanding qualities and impactful life. The event brought together people from far and near to pay their last respect to a woman with uncommon sterling qualities who joined the Saints Triumphant on the 14th of July 2021 at the age of 71. Ọ̀pọ̀lọpọ̀ ìgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín. Nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pípèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá. Èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ mi tìkára. Pé níbi tí èmi bá wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi ń gbé lọ. Ẹ sì mọ ọ̀nà náà. Táwọn sì fún pé Olúwa a kò mọ ibi tí ìwọ ń gbé lọ. A ó wá ti ṣe mọ ọ̀nà náà. Jésù wí fún pé èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí. Ẹ̀yin ìbá ti mọ bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ẹ sì ti rí. Fílípì sì wí fún pé Olúwa fi bàbá hàn wá, a ó sì tó fún ọ. It is a popular belief that whatever men do, live after them. This was brought to the fore during the testimony session, where speakers said late Lady Evangelist Esther Ademuyiwa lived a life of service and dedication to God and humanity. She was described as a woman of great virtue and value in Ogbe community and the Church of God. Màmá ní Jésù, ìyẹn dùn mọ́ wa nú púpọ̀. A lè dúpẹ́ pé wọ́n kọ́ gbogbo àwọn ọmọ wọn ní ìlànà Ọlọ́run tó a dúpẹ́ fún ìyẹn gan-an. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ fún wa látàárọ̀, màmá jẹ́ni tí ó kó yàn mọ́ra. Mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí màmá bá fẹ́ kí mi, tí wọ́n fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀, màá fẹ́ gbé màmá jíde gbé màmá èèwọ̀ lélẹ́yìí o. Wọ́n ní rárá èèyàn ìránṣẹ́ Ọlọ́run ni ẹ́ àtọ́nà máa bọ̀ fún ẹ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà màmá ò yé mi bí àná. Ìwọ̀n nínú iṣẹ́ tí wọ́n bá ṣe, wọn ò retí èrè pé mò ń ṣiṣẹ́ ìfọ́ Ọlọ́run ni. Màmá jẹ́ ẹni tí ó jẹ́ wípé wọn ò retí èrè láti ibì kankan. Wọn ò fẹ́ kí ènìyàn kó yín àwọn fún nǹkan tí wọ́n bá ṣe. Màmá jẹ́ ẹni tó yẹ pé nígbàkigbà tá a bá ń jáde lọ láti lọ ṣiṣẹ́ obìnrin rere, màmá ò ní gbà ká fi owó ẹgbẹ́ obìnrin rere ká fi san owó àwọn yálà lọ sí conference ni o tàbí convention. Owó yẹn ò bá jẹ́ 40,000, màmá máa tọwọ́ bọ àpò ara wọn, wọ́n máa ránra wọn ni. Lẹ́yìn tí wọ́n bá ránra wọn tán, wá tún pè mí alága ẹjọ́ ẹ má sọ wípé ó kéré o, ẹ bá mi gba owó lẹ́yìn tá a ti gbowó nínú ìjọ o, ẹ bá mi gba change yìí, ẹ bá mi fi ra ó tẹ̀jẹ̀ bisikíìtì kí gbogbo àwọn tí wọ́n lọ kí wọ́n jẹ. Irú ènìyàn tí màmá jẹ́ nìyẹn. Wọ́n ti ní 2019 à ń ṣe ìkórè ọmọdé ní ṣọ́ọ̀ṣì wa ní Èjìó. Mo invite wọn, wọ́n kó àwọn medical team wọn kó lọ. Pẹ̀lú pé wọ́n ṣe ìwòsàn ọ̀fẹ́ ní abúlé yẹn, wọ́n tún fún wọn ní oògùn ọ̀fẹ́. Wọ́n tún fún àwọn ọmọ kékeré yẹn ní sweet biscuits. Wọ́n dẹ̀ ṣe máa ń ṣe káàkiri gbogbo
ìgbèríko nìyẹn tó bá ti ń ṣe ìkórè ní tá a bá ní òde ẹgbẹ́ tá a lọ tẹ́mi bá gbé mọ́tò tèmi sílẹ̀ mọ́tò yóò ní pa gbogbo àwọn tá a jọ ń lọ màmá Adémúyìwá mú owó lápò wọ́n á fún àwọn tó kù pé ẹgbowó kẹfì wọn mọ́tò kẹfì bá wà ní ọ̀hún bí wọ́n ṣe máa ń ṣe tó bá kù díẹ̀ kó yẹ ìdẹ́rẹ́ wọ́n máa rí i pé àárín yẹn wọ́n tún ṣe kò yẹ pé. àwọn màmá wa Mọ́mì Adéyẹmí wọ́n lè sọ nípa màmá bẹ́ẹ̀ náà lórí màmá jẹ́ nǹkan tó yẹ kó máa ń fi ara wọn jì fún iṣẹ́ Ọlọ́run nínú evangelical committee wọ́n jẹ́ ní tó jẹ́ wípé wọ́n mú ọ̀rọ̀ Ọlọ́run kúkúndùn gan kò sí nǹkan tá a máa ṣe wọ́n ti gbà tí Bishop Ateji tí wọ́n wà ní ayé tá a máa ń lọ sí village outreach káàkiri màmá wọ́n ṣe eré wọ́n máa tẹ̀lé wa kiri lọ sí gbogbo ìgbèríko tá a máa wọjúlé tá a máa pè wọ́n jáde láti wá gbọ́rọ̀ Ọlọ́run wọ́n ṣe ń ṣe títí wọ́n dẹ̀ fi jẹ́ Ọlọ́run nípè nìyẹn mo gbàdúrà wípé kí Ọlọ́run kó bá wa tẹ̀ wọ́n sáfẹ́fẹ́ rere. èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kú ṣùgbọ́n tí màmá yìí ó dàbí pé mi tiẹ̀ ó dàbí pé mi ò gbọ́ ní pé èèyàn ń kú ni ní ti líla wọ́ kò sí owó tí màmá ò lè ná fún èèyàn tí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ látàárọ̀ kò sẹ́ni tó ṣàpọ́nlé wọn o bí màmá ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́ òun ni wọ́n sọ yẹn bí mo ṣe jẹ́ olùṣọ́ àgùntàn tí màmá mọ̀ bẹ́ẹ̀ èmi àti wọn tún sọ̀rọ̀ lọ́dọ̀ kan màmá ní àtúnjọ ń lọ olóòkè o màmá tún mú mi lọ sí olóòkè ọkọ ọmọ wọn bí mo ṣe dé ìgbà tí mo wá pé wọn lọ́jọ́ yẹn wọ́n ní bàbá ti gbé mọ́tò wá wọ́n ní báwo ni èṣe ní gbé mọ́tò lẹ̀ àwọn tí sọ fún Kúnlé wọ́n máa gbé abẹ́ máa gbé mọ́tò wá mo ní rárá ńgbà tí mo ní mọ́tò ẹ jẹ́ ká gbé mọ́tò tí wá lọ bá a ṣe lọ lójú ọ̀nà láì jẹ́ pé mo jẹ́ ọmọdé kí lẹ fẹ́ jẹ kí ni kí n rà fún yín ṣé mo jẹ́ ọmọdé ni kí làwọn ra nǹkan fún mi tẹ́ ẹ bá ní màmá ṣe ń gbàdúrà ní orí òkè ní ọjọ́ yẹn ẹ máa sọ pé màmá ló bí ọmọ tá a torí ẹ̀ wá ni. mo rí pé màmá ó jẹ́ ẹ̀sìn Ọlọ́run tòótọ́ lóòótọ́ ń lè mọ́ sọ tó ń bá pè pé wọ́n sọ fọ́dà mọ́ lábùgbọ́n ìrìnsẹ̀ Ọlọ́run gidi ni wọ́n ti pé ìwà tí wọ́n ń wò ó ju àwọn tí wọ́n sòkè mọ́rùn gan lọ wọ́n bẹ̀rù Ọlọ́run ju àwọn tó ń sòkè mọ́rùn àwọn tá fún àwọn lóye tá à ń fún àwọn nípìlà oríṣiríṣi lọ àdúrà pé pé màmá ó máa débi ìsinmi ó lè ti débẹ̀ káyìn bàbá ẹ̀yin màmá ìyẹn àwọn tó kú ẹ̀dọ́ ẹ tẹ̀lé ibi tá a fẹsẹ̀ yín lé agbára Ọlọ́run á lè ní ìsinmi o. Meanwhile, in continuation of the burial activities, a funeral service was conducted for the deceased at the African Church Cathedral, Ita-Iyalode, Owo, Abeokuta. The church auditorium was filled to the brim with guests who came to bid farewell to the departed soul of Lady Evangelist Esther Ademuyiwa.
Giving a sermon titled Life is Vanity Without God After Death, the Bishop of African Church Cathedral, Ita-Iyalode Owo-Abeokuta, Most Reverend Solomon Ojumu, urged the gathering to be committed to doing good while alive, as they will give account of their deeds before their Creator. Ayé ìjọ kí tilẹ̀ ní ayé ti jẹ́ kí lóhun tí àbá pè ní ayé sí wọn. Lásàdúró sọ fún wa wípé ìgbésí ayé màmá ó ní láti jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwa ènìyàn. Kí ni ayé ò jẹ́? Tí a bá wo ayé níbi tó ti kọjú sí wa, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀. To philosophers, psychologists, sociologists, even religion perspective, we have different definition of words. But what then is what? Kí ni ayé yìí fún wa? Olúwa kò sọ, ó ní kí láyé yìí fún wa? Ìkúùkù lásán ni. Ẹni alààyè lówùúrọ̀ ti dòkú láṣálẹ́. Kí lẹ̀mí wá jọ? Kí làwa ìbá fi wé? Ó dàbí kí ni òjijì ti ń fẹ́ lọ. Let's open our scripture to James chapter 4 verse 14. James chapter 4 verse 14. For what is your life? For what is your life? It is even a vapor that appeareth for a little time and then vanisheth away. Kí ni ẹ̀mí yín? Kí ni ayé yìí? Ìkúùkù sáà ni yín tí ó hàn nígbà díẹ̀ lẹ́yìn náà á sì túká lọ. A ti fi ayé wé òjìji shadow. Nígbà tí ọwọ́ aago méjìlá bá lù tí òun bá yọ, a ó máa rí òjìji wa bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n nígbà tó bá tún ti kúrò, a ò ní rí mọ́. Bẹ́ẹ̀ ló fi ayé wé fún wa. Ìkúùkù. English version said, the vapor that appeared for a little time. Ìkúùkù sáà nìyí tí ó hàn nígbà díẹ̀. For a very little time. Gbàgbé èyí ju ìṣe wákàtí tí ẹ ju wákàtí kan lọ. Òun la fi ayé wé fún wa láti mọ̀ wípé ayé kò jẹ́ ìkankan. Láti mọ̀ wípé ayé kò ní ìtumọ̀. Láti jẹ́ ká mọ̀ wípé ayé kì í ṣe ohunkóhun. Ayé yìí, ayé Yorùbá ní ayé àfọwọ́bà fìílẹ̀. Torí náà ni àwọn Mùsùlùmí ṣe sọ wípé ẹni bá wáyé mọ́yà yóò jẹ̀bi lọ́rùn. Ayé àkàmàrà. Ayé tí sọpádégún lónìí tí ó padà sọpádé òkú mọ́ lọ́la. Ayé tí ń fẹ́ni lówùúrọ̀ tí ń kọni sílẹ̀ láṣálẹ́. Kí ni ẹ̀mí wa jọ? Ẹ̀mí wa kò já sí ìkàkùn, kò ní ìtumọ̀ níwájú Ọlọ́run. Torí náà mi sọ fún wa wípé ayé fún ìgbà díẹ̀. A ti ń wo àpẹẹrẹ tí a lè fi ayé wé pé ayé yìí kò lọ bí ọ̀pá àbọ̀n. Ayé yìí fún ìgbà díẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ á ti wálé ayé máyà bíi pé wọn ò ní fi ayé sílẹ̀ mọ́. Àwọn ajẹ́ kan máa lo ayé ní ìlòkulò. Ajẹ́ kan máa lo ayé ní ìlòkulò. Torí náà kò ní ní ìtumọ̀ fún wọn. Ìwé Psalm 39 verse 5. Ó fi ayé àti ìgbésí ayé wọn fi wé ìbú àtẹ́lẹwọ́ and breast. Ó wo gbogbo ẹ̀, ó ní ọjọ́ orí wa kò tiẹ̀ jẹ́ nǹkan kan. Ó ní ló dàbí look like as some vanity in the face of the Almighty God. Ó ní kíyèsí, ìwọ sọ ọjọ́ mi dàbí ìbú àtẹ́lẹwọ́, ọjọ́ orí mi sì dàbí asán níwájú rẹ̀. Nítòótọ́ olúkúlùkù ènìyàn nínú ìjókòó rere rẹ̀ asán ni pátápátá. Asán ni kí ni o pátápátá. Behold, thou hast made my day as an handbreadth, and my age is as nothing before thee. Verily, every man is his best state, is altogether vanity. Torí náà, ó fi ìgbésí ayé wa gbé ìbú àtẹ́lẹwọ́ láti lè jẹ́ ká mọ̀ wípé bó ṣe rí nìyí, láti lè jẹ́ ká ní òye wípé kò ní ìtumọ̀, láti lè jẹ́ ká mọ̀ wípé gbogbo ẹ̀ fún ìgbà díẹ̀ ni, láti lè jẹ́ ká máa ronú ayé yìí pé báwo ni ìgbésí ayé wa yóò ti rí. Òun ni ìwé yìí ṣe ń mú dá wa lójú láti mọ̀ wípé kò sí nǹkan kan nínú ayé yìí. Ayé yìí kò ní nǹkan kan nínú.
ayé yìí kò ní èrè kankan, torí náà la ṣe gbọ́dọ̀ gbé àgbésí ayé wa bí ẹni tí yóò kú lónìí tá a bá ń fi pe ọ̀la ó ti gùn jù. According to that philosopher, he said, live your life as if you are going to die now, not today alone, now. Ó ní ká gbé ìgbésí ayé wa bí ẹni tí yóò kú nísinsìnyí tí wọ́n lè tọ́ka sí. Mo wá bí màmá ń jọ́ kan gbà tí wọ́n treat wa tán, mo ní èlò lẹ máa gbà. Bàbá mi, ìpìlẹ̀ tí bàbá ti fi lélẹ̀ fún wa nìyẹn pé òun ò gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ àlùfáà kankan. Mo ní olúwa mi, èyí ò wá papọ̀ jù, kí la gbé kílẹ̀ jù pẹ̀lú gbogbo ìtọ́jú yìí. Ọlọ́run ò ní gbà o, màmá ò ní gbà, wọ́n á fi owó ra oògùn, wọ́n á ṣe gbogbo ẹ̀. Tí àwa àlùfáà ni mò ń sọ o, mo dẹ̀ mọ̀ pé ohun tó kọjú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ọ̀pọ̀lọpọ̀ wa náà láti ní àwọn oríṣiríṣi ìrírí yìí lọ́dọ̀ wọn. Ohun mo ṣe ń sọ fún wa wípé ikú pa babaláwo bí ẹni tí ò légbògi, ikú pa oníṣègùn bí ẹni tí ò mọwọ́ yí padà. Ṣé ikú náà wá lè pa màmá? Ó ń yà mí lẹ́nu, ṣé màmá lè kú báyìí? Kò jọ, ó yà mí lẹ́nu. Òun làwọn Yorùbá ṣe sọ wípé tìmì àgbàlẹ̀ ọlọ́fà iná, ṣé bí wọ́n lo lọ́fà tí ń pa iná, ìwọ ló lọ́fà tí ń pa oòrùn, kí ló ṣe tọ́fà rẹ ò lè pakú? Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni màmá ti wòsàn, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ni màmá ti wòsàn, ṣùgbọ́n ìwé orin wa ló sọ bẹ́ẹ̀. Ó ní àìsàn làáwò a kì í wọ lọ́jọ́. Ṣé màmá tí wọ́n wo ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sàn, ṣùgbọ́n nígbà tí ikú dé kò sóhun tí wọ́n lè ṣe? Àwọn náà wò pé mo jù ú sílẹ̀, gbogbo ohun tí wọ́n mú wọ́n fi sílẹ̀, kò sí gìrìgìrì kankan mọ́, torí pé kí ni, ìpè ti dún. Nígbà tí ìpè sì dún, màmá ju gbogbo ẹ̀ sílẹ̀ pátápátá. Torí náà mo ń sọ fún ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ mi o, ọjọ́ kan ń bọ̀ tí ikú ó gbẹran tọ́pẹ̀lẹ̀ ó gbẹja, tíyàwó lọ́ta tí ò ní jẹ ń bẹ́ẹ̀. Máa ro bí ìgbẹ̀yìn rẹ yóò ti rí, máa ro bí ìgbẹ̀yìn rẹ yóò ti rí. Thereafter, children and family members danced to the altar to give thanks for an impactful life of the deceased. Immediately after the church service, the remains of late Lady Evangelist Esther Ademuyiwa was interred at her Ile-Iṣẹ́-Àwo residence, where the children performed the dust-to-dust rites. Láti gba ọkàn màmá wa olóògbé Esther Àkànkẹ́ Adémúyìwá yìí tí ó fi sílẹ̀ lọ sọ́dọ̀ ara rẹ̀, nítorí náà fi òkú rẹ̀ fún ilẹ̀. Eérú fún eérú, ekuru fún ekuru, ní
ìdánilójú àti ilé àìsíyèméjì rẹ̀ tí àjíǹde sí ètí kò ní pẹ̀kun nípa Jésù Kristi Olúwa wa tí ó para òṣìwádà kí ó lè rí bí ara òun ti ká rẹ̀ tí ó lé ògo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa tí òun lè fi tẹ ẹrú gbogbo bá fún ara rẹ̀ nígbà Olúwa bẹ́ẹ̀ ni ẹ̀mí wí torí wọ́n sinmi kúrò nínú làálàá Olúwa ṣàánú fún wa Olúwa ṣàánú fún wa àdúrà Olúwa. Olùbẹ̀ kò sí máa sí mi orílẹ̀ àyà olùgbàlà rẹ̀. Ṣùgbọ́n Jésù fẹ́ràn ṣùgbọ́n Jésù fẹ́ràn súnre. She had been very good mother, coming to our house, endurance and patience and everything. I so much love her for that. My mother, I'm the third one of the family. She was somebody who loved her son and also the family in general. She was so good and nice that people will live to remember. She has done excellently well. She's a special creation that has been given a special gift that's not common. She's a friendly woman. She loves her children, grandchildren, not even her children, everybody around her. Mama, she's a nice person, well accommodative, and so on and so forth. So what will you miss about her? Everything about her. I will miss everything. And she's a prayer warrior too. My grandma, she's such a loving grandma, and she's a prayerful such, and she loves every one of us. She's a cheerful giver, and she's just a person that I can never forget. Guests were later hosted at the African Church Central Church premises, Itayalode Owu, Abeokuta, where a popular musical band thrilled the gathering. During her heydays, late Lady Evangelist Esther Ademuyiwa served in different capacities at various hospitals in Lagos and Ogun State. She co-founded Ademuyiwa Diagnostic Center and Ademuyiwa Maternity Home. Her experience in community health and midwifery spanned about 50 years.